ọ̀pẹ̀rẹ̀ osùn ní yàká àpólẹ̀ tàmọ́ oníjorojoro adífá fún ògbólúkànràn jàjàlẹ̀ eléyìí tí lọ́ọ́ tẹ ilẹ̀ Ìṣẹ́yìn dó ẹbọ ni wọ́n ní kó ṣe. èmi ní í ṣe fún Oyètúnjí Oyèmọ́milára àbá Ìṣẹ́yìn ìlú Ìtàn. Adúpẹ́ ní ìgbà tí ìwáṣìṣẹ́ tí ìlú Ìṣẹ́yìn fi jẹ́ ìlú Ìṣẹ́yìn, ìgbà tí à ń bọ̀ láti ibi tí a ti wá tá a fi wá tẹ̀dó sínú ìlú Ìṣẹ́yìn, bàbá wa Ògbólú àti àbúrò rẹ̀ àti Oníkọ̀sà àti Ògbóyè àti Òdíwo ni wọ́n jọ tẹ̀lé wọn dé náà ìlú Ìṣẹ́yìn tí ìlú Ìṣẹ́yìn fi ń jẹ́ ìlú Ìṣẹ́yìn tá a tẹ̀dó. Nígbà tí ó wá ṣìṣẹ́ tá à ń sì ń bọ̀ wá, a gbé adé dání, a gbé ọ̀pá àṣẹ dání tá a fi wá tẹ̀dó. Ọ̀wọ́nrín lọ́tún ọ̀sà lósìn ní Ifá tó tẹ Ìṣẹ́yìn dúró tá ń pè ní Ọ̀wọ́nrín Aṣẹ́yìn. Òun náà sì ni ó jẹ́ atọ́nà fún títẹ ìlú ìdúró. Gbogbo ìrìn àjò tí wọ́n rìn láti ibi tí wọ́n ti rìn bọ̀, Ifá náà ni wọ́n ń dá Ifá. Torí wọ́n ti dúró nílùú bí oríṣi bíi 5 kí wọ́n tó padà wá débí. Nígbà wọn bá ti dáfá, Ifá ó sọ fún wọn wípé wọn ò tí ì débi tí wọ́n ti dúró. Adìẹ kan wọ́n fi ṣe ètùtù fún wọn. Wọ́n wà ní adìẹ yìí ibi tẹ́ ẹ bá ti dé tẹ́ ti rí odò òkè rẹ̀ lẹ́tẹ̀dó sí. Ṣùgbọ́n adìẹ yìí ẹ gbé adìẹ yìí kalẹ̀ létí odò ẹ bá ti fi lélẹ̀ tádìẹ yìí bá ti mú mi lódò ibẹ̀ yìí ṣe ibi tẹ́ dúró sí o. Ṣùgbọ́n tí ó bá ti fẹ́nu kán mi òkè rẹ̀ lẹ́lọ́ dúró sí. Ni wọ́n fi wá ń bá bọ̀ títí ibi tí wọ́n bá dé tádìẹ bá mú mi wọ́n sinmi díẹ̀ lókè rẹ̀ fún bígbà kan wọ́n bá tún mú rìn àjò wọn pọ̀n bẹ́ẹ̀ tí wọ́n fi wá padà wá dé. Ìgbà tí wọ́n ń bọ̀ tí wọ́n débi odò kan wọ́n gbé adìẹ kalẹ̀, adìẹ yẹn ò mu omi. Wọ́n gba àwọn ti débi tí àwọn máa gbé ni wọ́n fi wá sọ odò yẹn ní odò adìẹ ò mu mi. Odò náà ń bẹ di báyìí odò adìẹ ò mu. Òkè rẹ̀ ni wọ́n wá dúró sí. So ibẹ̀ ni ibi tá a lè sọ pé ìlú ti bẹ̀rẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rí àwọn èèyàn kan ń bẹ táwọn máa wá ń dẹ̀gbẹ́ nínú ìlú yìí tí wọ́n ti sọ ìlú ìdí ibùdó ògbẹ́. Torí bí tá a wà yìí òun ni wọ́n ń pè ní òde ìgbẹ̀yìn tẹ́lẹ̀ orò ló tẹ̀ ó wá tú ó ti dá orò láyé àtijọ́ ni o. Ó pẹ̀lú tí wọ́n ní kán máa wá kiri ṣùgbọ́n àmì bí wọ́n ṣe dábẹ́ mọ̀ òun ni ibi tí wọ́n fi ní tẹ́ bá ti débi tádìẹ ò ti mú mi o òkè odò rẹ̀ lẹ́ẹ̀tì rí gbogbo àmì nǹkan tẹ́ ń wá. Wọ́n fi ibi tí Ọ̀wọ́nrín Aṣẹ́yìn ti fi tọ́ wọn débi tí wọ́n wà lónìí ni wọ́n fi wá padà rí àwọn táwọn náà máa wá ń dẹ̀gbẹ́ ń bí gbogbo wọn jọ kọ́rọ̀ papọ̀ ni wọ́n fi dìbò wọn ìlú wá di níta ń pè ní Ìṣẹ́yìn. Ṣùgbọ́n Ògbólú tó tẹ Ìṣẹ́yìn dó nígbà wọn ti ń bọ̀ ó ti jọba o. Kì í ṣe pé nígbà tó dé Ìṣẹ́yìn ló tó jọba. Ó ti dọba ọba ni wọ́n fi wọ̀lú. Wọ́n ti ní ẹlẹ́kùnjẹkùn tí wọ́n kóra wọn káàkiri ni wọ́n fi jọ dé inú ìlú yìí. So à ń pe orí òkè kan ní Agúnlẹ́yinjú ibẹ̀ ni wọ́n kọ́kọ́ ti dúró. Orí Agúnlẹ́yinjú ibẹ̀ ni wọ́n dúró. Tí wọ́n wo orí òkè yẹn ni wọ́n ti wá ń wo àyíká káàkiri tí wọ́n fi padà rí èéfín tí ń rú ni wọ́n fi tọpasẹ̀ èéfín yẹn ni wọ́n fi báyàn kan bẹ́ẹ̀ nínú àwọn ọdẹ tí máa ń dẹ̀gbẹ́ ń bí tí wọ́n fi bí ṣe bùdógbẹ̀. Ọdẹ tí wọ́n kọ́kọ́ bá yẹn ni wọ́n ń pè ní Àábà. Òun ni Àábà ọ̀dọ̀ Ṣẹ́yìn. So bí wọ́n ṣe rí gbogbo àwọn yòókù náà nù gbogbo wọn fi jọ mọ̀ pọ̀ pé àwọn kò padà àwọn kókó fi bí ṣe ìlú bí ìlú ṣe bẹ̀rẹ̀ nù. Ìgbà tí a tẹ̀dó sí ìlú Ìṣẹ́yìn ní ìlú Ìtàntán bàbá wa Ògbólú lóore ọ̀fẹ́ àti padà sí ilé níbi tí a ti wá.
ó fi àbúrò rẹ̀ sílẹ̀ ó fi padà sílé. Ìgbà tí bàbá padà sílé kí bàbá ó tó máa lọ ó dágbére fún wọn pé oṣù 2 oṣù 3 ni kí wọ́n tó retí òun láti padà dé. Kí ló sì gbé bàbá lọ lé nígbà tá a tẹ̀dó tán? Àwọn tí a bá ní inú ìlú Ìṣẹ́yìn, àìsàn ń bẹ ní inú ìlú Ìṣẹ́yìn, ikú sì ń pa ọmọ kéékèèké bẹ́ẹ̀ ni sì ń pa àgbà. Ẹ̀yin tí ẹ jẹ́ àlejò wa bàbá, kí ni a ṣe sí tí ikú òfin ní ráyè ní inú ìlú Ìṣẹ́yìn mọ́, tí àrùn òfin ní ráyè ní ìlú Ìṣẹ́yìn mọ́, tí ogun ò sì fi ní ja ìlú Ìṣẹ́yìn? So pé bàbá ní kí wọ́n jẹ́ kóhun lọlé kóhun dé. Gbogbo àwọn ìgbìyànjú àwọn ìgbà tí àwọn bá dé, ìgbà tí bàbá lọ tán oṣù kínní wọ́n retí bàbá, bàbá ò dé. Oṣù kejì wọ́n retí bàbá, bàbá ò dé. Ìgbà tí ó di oṣù kẹta, ìgbà tí bàbá ò fi dé, àwọn aráàlú wọ́n ti péjọ wípé ìlú ewu àkọ́ má lò lórí, ó yẹ káwọn ní olórí ní inú ìlú yìí. Ọba ń dáhùn sọ, ẹni tí wọ́n fẹ́ fi jọba tó jẹ́ àbúrò Ògbólú, ó ń dáhùn sọ fún wọn wípé tí bàbá òun ọ̀bá dé o, òun tẹ ní kóhun ṣe yìí òun ò lè ṣe o. Wọ́n ní wọ́n sábẹ̀rẹ̀ sí ní pàrọwà fún. So wọ́n pàrọwà fún pé tí bàbá rẹ̀ bá dé kò kú sáà ní ipa. So níjọ́ tí wọ́n ń fi àbúrò Ògbólú tí wọ́n ń fi jọba tó di ọba, níjọ́ náà ni Ògbólú dé. Dídé tó dé, ó dé sí orí òkè Ẹbẹdí. Dídé tó dé sí orí òkè Ẹbẹdí, ó sì ń gbá àpáta àlù tí ń ta nínú ìlú. Kí ni ń ṣẹlẹ̀? Wọ́n wí pé wọ́n ń jọba ni. Ọ̀dà níbi òun fi àwọn ọmọ òun sí ní orí òkè, wọn ò bá wọn bẹ̀ mọ́. wọn ni wọ́n ti fi àbúrò rẹ̀ wọ́n ti fi jẹ àsẹ́yìn. Ọlọ́dà òun ò dúró níyàn. Ìyá kan wá ń ṣẹ́gi lórí òkè nínú igbó. Ǹlẹ́ o, wọ́n tá ń ṣe ní olóhùn ni ń bó ló ti wá, oníláàrin ìlú lòun ti wá. So wá ń padà lọ lé ní ìsinmi, ó ní ọ̀dà tó bá délé dí ààfin, tó bá dáàfin ó sọ fún kábíyèsí tí wọ́n fi jẹ oyè pé òun Ògbólú òun ti dé o, àmọ́ ṣùgbọ́n òun ò padà wọ ìgboro mọ́ o, òun padà lọ sí ibi tí òun ti wá. Tó bá délé kó sọ fún wọn, tó bá di inú oṣù kẹsàn-án, ikú tí ń hàn wọ́n lè mọ̀ nínú ìlú, àrùn tó sì ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ kéékèèké nínú ìlú, gbogbo ajogun tí ń bẹ nínú ìlú, tó bá di inú oṣù kẹsàn-án kí wọ́n máa dájọ́ orò. Tí wọ́n bá dájọ́ orò, kí wọ́n ṣe ìbẹ̀rẹ̀, kí wọ́n ṣe ìje, kí wọ́n ṣe ìtàdógún. Gbogbo ajogun alubi ni orò kó gbogbo ẹ̀ yóò kó lọ. Wọ́n máa gbégbé rọ̀, ogun ò ní wọ̀lú Ìṣẹ́yìn mọ́. So níbo ni bàbá ni wá wà? Wọ́n dìde, wọ́n gbọ́ ní òkè Ẹbẹdí. Nígbà wọ́n dórí òkè, ìyá níbo ni bàbá ni wá? Ó ní láàrin tí bàbá ni yọjú sí wọn náà ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bàbá wá káàkiri, wọn ò rí bàbá. Nígbà wọ́n dé ara òkè, ihò àpáta wà, wọ́n rí bàbá ní inú ihò àpáta. Bàbá dákun, àbúrò bẹ̀rẹ̀ sí ní kúrú ní ga. Nígbà tó sí lé ni wọ́n mú un ní pẹ̀lú agbára. Dákun, tẹ̀lé òun ká lọ lé, tẹ̀lé òun ká lọ. Bàbá ní rárá o, òun padà síbi tí òun ti wá ni, nítorí pé odò yìí sàn kò bójú wẹ̀yìn, tí òun padà lọ bí òun ti wá. Nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ní bàbá bẹ̀ bàbá, níbi bàbá ti yí padà tí òkè Ẹbẹdí fi ń jẹ́ òkè Ẹbẹdí nìyẹn. So níbi tí bàbá wọlẹ̀ sí lórí òkè, ẹ̀wọ̀n ń bẹ ń bẹ. Wọ́n gbá ẹ̀wọ̀n nìmú, wọ́n bẹ bàbá, bàbá ó gbà wọ́n. Níbi bàbá wọlẹ̀ sí tí Ìṣẹ́yìn ti fi ń jẹ́ Ìṣẹ́yìn ni. Ìlú Ìtàn tí wọ́n fi ń jẹ́ ìlú Ìtàn wípé ǹgbà wọ́n á ṣe gbogbo ètùtù nìtàn,
á di pé tí ọba kan bá wà lórí ọlá tó bá lo ipò ọlá ní tó bá ti di ọdún tó bá ti di inú oṣù kẹsàn-án yóò máa wá bí yóò máa wá bọ̀ bàbá tó bá wá bọ̀ bàbá òun ó ṣe ìbẹ̀rẹ̀ òun ó ṣe ìje òun ó ṣe ìtàdógún tó fi jẹ́ ọdọọdún tó tọ́ba kan bá wá gbó tọ́tọ́ tọ́ba díje ewé gbó tewé bá rẹ̀ ní àyín ní ọwọ́ àsùn pé ó di tó o. Ìṣẹ́yìn, an ancient Western Yoruba town, is widely regarded as the home of Oro. Ìṣẹ́yìn is closely associated with Oro and Ebedi, as noted in its appellation. Ìṣẹ́yìn Oro, Ọmọ Ebedi, while Obolu was the first Àṣẹ̀yìn of Ìṣẹ́yìn. Ebedi jẹ́ alágbára ní inú ìlú Ìṣẹ́yìn, ó sì jẹ́ ọmọ ọba ní Ebedi. Ebedi ta ní so ìdílé tí ó tẹ ìlú tó ta wí ìdílé alágbára ni wọ́n máa ń lóògùn gan, ìdílé tí wọ́n lóògùn ni o. So bí àwọn ọmọ wọn máa wà ń jogún oògùn lọ́wọ́ wọn, ṣùgbọ́n tẹ̀bẹ̀dí tún wá yàtọ̀ bí wọ́n ṣe bí òun àti bí òun tún ṣe gbà wáyé. Wọ́n tún wá bí òun pẹ̀lú àwọn àmì kan, ó jẹ́ kó jẹ́ pé òun ń dàgbà báyìí, agbára yẹn dàbí bígbà téèyàn kó nǹkan èèyàn àìmọye papọ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n ó ní tó wá padà bí tó fi padà di pé ó wọlé síbi tí wọ́n ń pè ní Òkè Ẹbẹdí lónìí o, ó wọlé síbẹ̀ ni nítorí pé àwọn ọ̀tọ̀ ní ohun tó ń bá bọ̀ torí ẹni tó ti jagunjagun ni tó gun kan bá ti dé tí wọ́n bá ti ké sí wọn òun ó lọ báwọn ìran ọba láti jọ lọ́dọ̀ wa ń bí wọ́n sì máa ń lọ ogun nu. Àwọn ọmọ ọba wọ́n máa ń lo ogun, wọ́n ti wá retí ẹ̀ títí wọn ò rí, àwọn rò pé ó ti kú sógun ni wọn ò mọ̀. Ẹ̀rù sì ń bá àwọn tó wà nílé láàpẹ́ láwọn wà fèèyàn sóró orípò ni, ṣùgbọ́n kó tó lọ ó bí ọmọ kan obìnrin ni kó tó di pé ó lọ. Gbà náà wọn kálukú sáà fẹnu kò pé ìwọ ìyá lọ mú ọmọ tiẹ̀ náà wá kó wá jọba, ló fi mú eléyìí ń fi wá ló fi lọ mọ́ ọmọ rẹ̀ wá. Ìjọ tí wọ́n à ń jọba òun lòún wọ̀lú. Báwo lọ jẹ́ tóun gbáriwo ó rẹ́rìn obìnrin kan níbi tí òun ti ń fẹ́ ìwé, ó wá sọ fún pa wọ́n ń jọba ní báyìí ṣé wọ́n á wọnú ìlú òun lọ gbadé lórí ẹni tí ń jọba, ṣé wọ́n á bàlújẹ́ ni. Ojú ẹ̀yìn àgbàre yá ó sàn ju ojú àgbàre lọ, tó bá kànràn tó wọn fi ba ìlú òun jẹ́ kó wọn kúkú ṣe bí ọkùnrin ló fi wọlé síbẹ̀ wọn. Ó sì fa àwọn ohun kan lẹ̀ pé ẹ gbọ́dọ̀ máa ṣe báyìí fún, ẹ gbọ́dọ̀ máa ṣe báyìí fún, ẹ gbọ́dọ̀ máa ṣe báyìí fún bí òun ṣe jẹ́. Òun àta àwọn tó wá jẹ́ ìsọ̀ǹgbé rẹ̀ àwọn náà lọ wọlé síbi kọ̀ọ̀kan. Wọ́n máa dárúkọ Olúòfì, Ẹ̀yìnjùẹ́, Àtàmáfọ̀n. Àpéjọrò gbogbo àwọn tá a bá ní nígbà tí gbogbo wa tá a dáríjọ tá a fi ìmọ̀ sí ọ̀kan pé orúkọ wo ni ìlú yìí ó máa wá jẹ́, òun ló fi ń jẹ́ Ìṣẹ́yìn Orò Ọmọ Ẹbẹdí Mọ́kọ. Àwọn èèyàn ń bẹ nínú ìlú, Ààbà Eré Òkè ń bẹ láyé rẹ̀, Ìpàlẹ́ ń bẹ láyé rẹ̀, Jagun Ìlàdó ń bẹ láyé rẹ̀, Ìpàlẹ́ ń bẹ láyé rẹ̀, Ajíbọ́dẹ ń bẹ lókè Ẹ̀sà. So àwọn tá a bá nínú ìlú nìyí a máa jọ dé, àwa tá a dé papọ̀ tí ìlú Ìṣẹ́yìn fi ń jẹ́ ìlú Ìṣẹ́yìn tí fi ń jẹ́ Ìṣẹ́yìn Orò Ọmọ Ẹbẹdí òun ni. Ìṣẹ́yìn tá à ń wí hùn kì í ṣe ẹ̀yìn, kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yìn tàbí epo. Ẹ ó rí i pé nínú oríkì Ìṣẹ́yìn ẹ lè rí ọmọ elépo rẹ́kẹ́rẹ́kẹ́ ojú omi ń bẹ, ṣùgbọ́n ẹ máa gbọ́ tó bá débi kan pé ọmọ àṣẹ tí mu mi kíkan, wọ́n ti já oríkì yẹn sẹ́yìn ni. Ìṣẹ́yìn òun ni Aṣẹ́yìn Orò fèégún, mo sẹ́yìn orò kí n tó ṣẹ́gun, ọmọ aráṣẹ́ mu mi omi kíkan, ọmọ orò tí mu ògì tútù, boríkì wá ṣe lọ́nu.
so lára pé asẹ́yìn orò fẹ́gún làsẹ́yìn ti jáde. So Ìsẹ́yìn bí orúkọ bá wá ṣe jáde nù, orúkọ yẹn sì jẹ́ orúkọ tí wọ́n ti ń jẹ́ tipẹ́tipẹ́ kí wọ́n tó di pé wọ́n á gbèdélẹ̀ yìí ni wọ́n fi wá nílẹ̀ bí ìfi di Ìsẹ́yìn tọ́ba wá fi ń jẹ́ Àsẹ́yìn. Orò jẹ́ nǹkan gbòógì tí wọ́n tọpasẹ̀ rẹ̀ débí tó jẹ́ pé òun náà ló jẹ́ kókó jù tí wọ́n fi ń ṣe ìlú. Ó lè yọ orò kúrò nínú ọ̀rọ̀ sẹ́yìn, Ìsẹ́yìn ò sì lè yọ kúrò nínú orò. Ìsẹ́yìn ló lorò. Orò àpèmọ́lẹ̀ rẹ̀ ní orò. Orò lọ́tẹ̀lú Ìsẹ́yìn àpèmọ́lẹ̀ rẹ̀ ní ni. Pé kí lọ́tẹ̀lú Ìsẹ́yìn? Wọ́n lógun ọ̀jàjàjà kọ́wọ̀lú Ìsẹ́yìn rí. Ìsẹ́yìn orò ọmọ ẹbẹ dímọkọ. Orò lọ́tẹ̀lú Ìsẹ́yìn. Òun náà lòrìṣà tí wọ́n sì ń gbé lọ́wọ́. Now tó bá di àkókò tí a máa sọdún tí a máa lọ ṣe ìsúre tí a máa ń ṣe ètùtù, àwọn obìnrin ò ní jáde. Tí bàbá bá ti lọ, tí wọ́n bá ti lọ ṣe ètùtù ni, tí wọ́n bá ṣẹ́rí padà wọlé, àwọn obìnrin ó jáde. Tó bá di ijọ́ òje tí wọ́n bá lọ ṣe ètùtù, tí wọ́n bá ṣe ètùtù nìtán, àwọn obìnrin wọ́n máa jáde níjọ́ kejì rẹ̀. Tó bá di pé tàdógún tí wọ́n bá ṣe tàdógún tán, àwọn obìnrin ó máa jáde. Ó tún di ọdún tí ń bọ̀, ètùtù tí agbéwọ̀lú Ìsẹ́yìn tó ṣe ṣe wípé ń fi ń rọ ará lọ́rùn, ń fi ń rọ ẹbí lọ́rùn, ìlú Ìsẹ́yìn fi ń tòòrò, ìlú Ìsẹ́yìn fi ń gbòòrò. Bó ṣe rí nù. Èso ọ̀rọ̀ balẹ̀ rópẹ̀mù, ẹyẹ ńlá ní balẹ̀ ní ṣèyí apá kòkò rere. Adífá fún Asẹ́yìn Arọ̀lú, ọba tó morúkọ ẹyẹ. Ìgbà tí wọ́n ń bẹ lógun ìjánlélé, ẹbọ ni wọ́n ní ó ṣe. Èrò ipò, èrò ọ̀fà, ẹ wá bá ní lárùṣẹ́ ogun. Asẹ́yìn wo lẹ̀ ń porí o? Asẹ́yìn Amọ̀kín, ọba tí morúkọ ẹyẹ.